ashe yori yo. Asopo. Asopo. Eje ko wole mi lori o. We are well, so okay. Ati love e. Ati love e. O need e, o need e. You need it. Irawo mi je jade. Je jade. Gogo mi ko fara. Irawo mi je jade. Gogo mi ko fara. Obinrin rere to lo fun mi. Okunrin rere to lo fun mi. Oke nla ya niwaju mi. Ko kekeke e tele. Ti e kiese le kiese. O need e lodun. You need it this year. O need e. You need it this year. Ki gogo eya kan ba mi se. Ki gogo ete ko soro si mi. Ki gogo eya kan ba mi se. Ki gogo ete ko soro si mi. Asopo latorun o je eyin odo eni die o ni die asopo ase yori yo kan mi o ase yori yo kan mi o ase yori yo kan mi o ye asopo latorun bo se wo lori esteri e je ko wo le mi o. Ah, I saw so for so hey, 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 asopo asopo la torun eje ko wo lori o e dide nle fa do amarun na. Stand to your feet for 5 prayer points. Are you ready? Yes. Nowhere. Raise your hands. Jesus ti pe agbelebu to nlo to re. As Christ was carrying his cross and he was very tired. Gbogbo awon to tere gata to lugan mo ko ti re. All the followers and those that beat him realized that he was very tired. And Jesus fe gbele o ti fe re and ko ti se bi ti se yo ti se to pull it down. Lẹ́yìn náà ni ẹni thereafter the companion ẹni kejì o yọ. And the companion arrived into the scene. Bẹ́ẹ̀ni wọ́n pe Simon ara akéré níbo ni wọ́n gbà lọ. Is there in where are you going? Olóhun lo koto ni. He says going toward his own farm. Wọ́n ní bàbá Rufus àti Alexander wọn náà ló tún fẹ́ gbà. Say you this man, which way do you want to take? Say this way. Wọ́n lò lọ. I say you will not go. Ìwọ ni wàá bá ru àgbélébu ẹ. It is you will help him to carry the cross. Nowhere sókè wa. Raise your hands. Mi mẹ́rù tó ti rù látọjọ́ tán ti gbé. I do not know the kind of load you have been carrying ever since the day you were born. Number one, le gbé nowhere, nowhere. Ẹ̀yin abá nínú àjàgà ilé dà. Where are you? Someone that will help me to carry the yokes. Tó bá mọ ìtumọ̀ àwọn prayer point yìí sá. If he know the meaning of this prayer point. Ó lè ju pé kó máa gbàdúrà àti àjẹlò. It's more powerful for you to pray against witches. Tó bá mọ ìtumọ̀ prayer point, márùn-ún tí ọ̀run fẹ́ pè yìí. You know the real meaning of this prayer point I want it to call. Tí náà kan bá jò pẹ́rẹ́. If one is just set a place for you to get the answer. Gbogbo omi yóò dà ẹ̀ mọ̀. Every people in the town. Ẹ̀yin abá nínú àjàgà ilé dà. Where are you? Someone that will help me to carry the yoke of Jesus. Ẹ̀fọ́lá! My man. Ìdáná! Orúkọ Jésù. Amen. Fo soke la meji. Jump twice. Mo so tell us here. I prophesy to your life. Gbogbo akori mi yo ju January 14. Eni to be ru ajaga omo na. Someone that will help you to carry the yoke of a baby. Awon aru eru ire ti ki su. Someone that will carry help you to carry goodness that will never weary. Ki won pade. They will meet you. Ni ilu bi ti o satako. In the city where there's no opposition. Ki won pade. Today we see you. Amen.
We are wise, okay. Raise your two hands. Your number two. Yes, Daddy. Yes, Daddy. And our alone sin bashing number one. The Lord says to continue on that first prayer point. I know for sure that something is here. The Lord said, let people strive for key of success. Master key. I implore you. How many minutes do you have left to round up this program? Let him pray. I hope meta pray. After this one, just three prayer points left. Mama be. I beseech you. Friday, kini ninu oshu yi, odun yi ma lele. This is the first month in the year 2010. Oh, se gba kokoro iko ma lo. I'm going to receive the key and make use of it. Eyin odo kile wo. Oh, you know what are you waiting for? Asopo lo le mu ko tayo ba be. The connection and make it to excel than your father. Kokoro gbogbo ilekun. Master key. Jamo mi lowo. Release into my hands. Oruko Jesu. In Jesus' name we pray. And now I can back in now. Boy, I raise your hands. I believe it is not too much. Oh, yeah, back up, all right. Amen. Now, raise your hands. Number three. Elekata. Hey. I'm Bashel. They are doing the work. Dake. Let there be perfect silence. Bemi mi ma ban sise yi dake je kan pin ti e sa nowo. Just raise your hand and get your key. Do you call Bemi mi ma ban sise re ta lo le do you call agbara re atase re ko fiwe be mi mi ma ba sise yi ta lo le do ji ko egbe awa isoke. Lift your hands. Mi o ma won to lele yi. I don't know the kind of people that holds this world. Oluwa ni baba le fi tara gbadua. The Lord said if they can pray aggressively. Oluwa pase egbega mi lati orun loni. Lord, tonight right from heaven, decree concerning my promotion. Oluwa ni to ba le fi tara gbadua. Lord said if they can pray with zeal. Kan ko sile. Oji kini egbega yo han. And this month the promotion becomes their way. Oluwa pase egbega mi loni. Lord, decree my promotion tonight. Lati orun ni ko ti pase wa. From heaven, decree. In the name of Jesus. Oruko Jesu. Amen. Lord doing this year. If you got lay sharing, oh yeah, my love. You can't place in your place of war. You go there now. Both physical and spiritual promotion will enter into your life. Amen. John, move any kettle ball, alone in King Queen. Toba, I'm a man, she lady for. I promise and faith. I want you to come forward if you are here experiencing the mark of promise and fail. People promise you and they never fulfill it. Bamish. Yes. Bamish. Yes. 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 Yes.
orun eyanju e la koko ki le ri o ta ye mi se Bojo ba lo bi le ba le si ile ri o ta ye mi se And now I'm okay. Raise your hands. I'm not sure. Do you not want you to play? Can you only buy a low 50 years? Like you can buy a this mark can go along with 50 years without making it win in life. And now I'm okay. Raise your hands. And I'm Tomukolo Daju. All ye marks that cause the benefactor to be callous. Ẹni sọ̀rọ̀ bá. I want you to pray. Ẹyin àmọ̀ tó mú kí olóró dájú. All ye marks that cause the factors be callous. Ẹ̀jẹ̀ Jésù ṣí lára mi. Blood of Jesus, wipe it away from my mouth. In the name of Jesus. Orúkọ Jésù. Yes, Oluwawa. Amen. Wa ba mi pare ojo wa. Ami satani ni wa. Kaye ma ba gogo o iya wa. Feje re ba mi. Ami satani ni nu aye. Kaye ma ba go fejere ba mi e ba mi pare o jowo o jesu ami satani ninu aye mi kaye ma ba gogo ori oro mi fejere ba mi pare Ye ma go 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 Fejere ami pare And now it's okay raise your hands Are you ready now Yes sir Eyin ajadile All you ancestral dogs Then go miran lowo mi Backing against my help Mo feje diyin lenu. I use blood to block your mouth. Mo feje Jesu di enu yin. I use the blood of Jesus to block your mouth. Eyin aja idile. All you ancestral dogs. Ben gbo mo iranlowo mi nilu okere ati Nigeria. Come against my help in overseas and this Nigeria. Mo feje Jesu di yin lenu. I use the blood of Jesus to fuel your blood, your mouth. E di lenu. Be blocked. E pe Jesu en tele bi taragbadwa. Oruko Jesu. Jesu. Oluwa wa. In Jesus name we pray. Answered. Promises fulfilled in your life. Ela yin ka gba oku kan. Let's pray. For many one. Ah. Rani mo wo. Iwa ni mo fara mi la o. Rani re. Ko sele mi na o. Ti o le ba. Ojura, ojura, imo wo. Iwa ni mo fara mi la o. Rani re.
jáde dúró kágbà kan yòókù. Let us rise and say. Ṣílẹ̀kùn ire ayé mi bàbá. Ṣílẹ̀kùn ire ayé mi o. Olóore nǹkan lẹ̀kùn kò mójú ilé. Ṣílẹ̀kùn ire ayé mi o. O ṣe kọ́lẹ̀ kan ṣoṣo náà. Olóore nǹkan lẹ̀kùn. Nọ́wẹ́ ọjọ́ ń lọ ògo ayé mi tọ̀run dé o. Ọjọ́ ń lọ ògo ayé mi tọ̀run dé. Ọjọ́ ń lọ ògo ayé mi tọ̀run dé. Ẹnu àwọn yín sọ̀kẹ̀. Raise your hand. Kí ẹ wá ṣe ń crash for? What are you doing here? Ẹgbẹ́ ọwọ́ yín sókè báyìí. Now raise your hand. Nígbà tá a bá ń sọ̀rọ̀ àsopọ̀. When we are talking about connection. Àdúrà number 5 yìí ní nǹkan ṣe pẹ̀lú ẹ. This number 5 prayer point has something to do with it. Ẹlà ẹtí kalẹ̀ máa ń là. Be attentive. Gbogbo èèyàn tó wáyé ni wọ́n fún ní ìkunra. Every man that comes to this world has his own ointment. Nígbà tí àwọn ọ̀tá àdílé àgàgà tó bí lẹ́sẹ̀ lórí ogun tán bá gbá àwọn ọmọ wọn mú. Wọ́n á sì yọ ìkunra tọ̀run kúrò. And when they were born and the anniversary of the family or the house lay hands on them, they will remove the ointment out of them. Wọ́n á sì fi ìkunra àwọn ẹ̀mí òkùnkùn sí. And they will now fill up their life with ointment of darkness. Ìkunra ẹni yóò wá máa wọ àwọn ìka. Now these bad ointments will draw now the inious ones. Kàkà kó wọ olóore. Instead of this ointment to draw benefactors. Ìkunra ló mú kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ fẹ́ àwọn tó ń gbá wọn létí gbá wọn ní múláyọ̀. This bad ointment caused some women to marry man that slap their face anyhow. Níbi tí ìkunra èdè àtúmọ̀ jẹ́ odidi wòlíì. And this bad ointment ruined the life of prophets. A máa jẹ odidi wòlíì lójú aṣọ wòlíì àgbẹ̀ Olúwa ni kò fẹ́ láìṣe pé láìmọ̀ pé ìkunra búburú bá wà. He will deceive the prophet saying you should marry him or her without know that someone behind it. For Bible we need to Christ. And the Bible says concerning Christ. This is number 1:3. Ó ní ìkunra kan bẹ lára Christ. Saying there is a particular ointment in the life of Christ. Àgàgà nínú orúkọ ẹ̀. Most especially in his name. Gbogbo àwọn wúndíá ló ń fẹ́. All virgins loved him. Àwọn wúndíá kì í sọ̀rọ̀ sí tó ń sọ ni pé gbogbo àwọn wúndíá àwọn ènìyàn tí wọ́n jẹ́ mímọ́ ni wọ́n ń fẹ́. And the virgin talking about there is all about only ones they loved him. O lè rí gbogbo bí ẹni tó bá mọ ọ̀rọ̀ náà kó ní kó orúkọ Jésù lẹ́ẹ̀mejì. And that is why in every area those that know the word of God they cannot ask you to call the name of Jesus twice. Torí ìkunra orúkọ láyọ̀ kan tó bá gbogbo orúkọ Jésù angẹ́lì bíi 1,000 lè jálù ẹ̀ lójijì. And because when you call the name of Jesus with his ointment 1,000 angels can answer you. Ìkunra yìí ni wọ́n dáhùn sí. This the answer to this ointment. Ìkunra kan náà wà nínú ayé ẹ táwọn olóore fi ń ferege. And there is a particular ointment in your life that caused the pastor to move away from you. Tó sì ń lé àwọn ènìyàn búburú. And drive evil people to yourself and drive away benefactors. Kí àwọn afáàtọ̀ anointing ẹja ọkọ dín ìpẹ̀lẹ̀ lè lórí. Before the pastors anoint him, let's first of all deal with this. Torí eléyìí lè òkúra mi lè lé odidi angẹ́lì sá. Because some ointment can drive away angels. Ó sọ fún olórí àlùfáà. He told the chief priest. Joshua ní bọ́ aṣọ ìtọ́wọ̀ rẹ̀ oorun. So remove this garment is passing a bad aroma. Mi ò ní iṣẹ́ ṣe nù ayé àbí tí ìkunra bá kúrò. How will you be able to do something in your life except you remove this cloth? Ó ń búburú. It's very awful. Mo ń gbàdúrà fún ọmọkùnrin kan lọ́jọ́ kan orúkọ Jésù. I'm praying for a woman one day calling the name of Jesus. Ìkunra yẹn jáde wá. And that ointment came forth. Olúwa ní dákẹ́. The Lord asked me to keep quiet. Ó pẹ́ fún padà torí ẹni tó bá lọ́wọ́ sọ rẹ̀ ó lè dáràn. Tell her to come back whosoever that deep is in her case can turn desolate. Ìkunra tó wà nínú ayé ìkunra àkóbádì. And the ointment in her life is for one to be indicted. Ibi ìlògùn wà. Here lies the problem. Ẹnọwọ́ yín wà. Raise your hands again. Ibi ni kò ti sí eré. At this junction, no room for anybody to play. Ìkunra búburú. Bad ointments. Jáde lára mi. Get out of my mind. Nowhere should you wire. Raise your two hands. Wà tí àdúrà bá tó àdúrà wá rí ẹlòmíì, ara ẹ̀ yóò máa rùn bí ọbẹ̀. When prayer is getting tough, some people's body or aroma will be like a scent of soup. Ìkunra àwọn ọ̀tá ni.
These are aroma or the ointment of the enemies. And some in his room, it will be as if they trigger shot and the gun into the place. That is the ointment of the enemy. You see some people when they are coming, if at all they have been talking about things for good, immediately they appear to the scene. They will change the world. These are the work of the bad ointment. At this point, they are not effective. Before I pray on this one for divine ointment to enter, let the worldly one get out of you. No, raise your two hands. And there's nowhere some appear that they will not hate him or her. Most especially, they will lie against him or her without doing anything bad. Because he or she carry bad ointment. No, please, if you are from polygamous house, I beseech you to pray very well. They must have fixed up with bad men more than the one that was 7 ways. There's nowhere you go, you'll be filling out bad odor to the good people. Some women, they have good husbands coming their way. When they want to talk about marriage, they will abandon her. Some get good brothers and sisters. If one can answer him or her, the way is quickly open. And you keep on saying, my junior sister, please be patient. No, it is your ointment in you driving them away. I'm saying this for you to understand that spiritual matter. It's a terrible thing. No, it's okay. Why? Raise your hands. Passport embassy, out of 40, they will remove war, saying, we give others, this one remove it, we will not give out. It's the problem. All our sisters with us and out of fashion. When you say a prophet with the gift of the discerning gift, when they tell you what you are, you will fear. Some sisters are walking leisurely one day, and the Lord said, they are dungeon. And before she comes to my place, she walked leisurely in diverse ways. Kneel down before me. Oh, you power of dungeons. Before I finish the prayer, she fell on ground. No, why? Raise your hand. Just show game money one. Please. My uncle and the alarm bagbo. Doesn't it? And the evil ones have spoiled many lives. I said we pray with aggression. No, way, no, way, no. Have you ever heard saying that the two things they take him for an illu okere? But he can only be number 14. Once in normal to what you pay. Just point at my heart, please. Don't bother yourself to step forward. Please don't bother to check in. Are ye ointment of family witches? What I'm saying is more than jokes. And if you get the point of success, you will not know the true meaning of the prayer point I call. You will know that I'm saying outstanding things. Are you intimate of ancestral witches? Keep out of my life. The Lord better pray. Ointment that caused the pastor to sideline you. Yes. In Jesus' name we pray. And now I insert Oluwa ni ke gbale kan si.
Now ask you to call the prayer point again. The result that you do, if you do it or not, is your result. This is the work of bad ointment. Bad ointment that brings ill-luck to one's way. Amen. One day I will call that child to come and church. When I call you to pray, you will not sleep. It's in the church. That person I'm talking about. He was coming from the night. And the opportunity in the neighborhood.